ẹ̀rín rẹ̀ pa mí, ó múra àjà torí tó gbọ́ pé mo sọ nípa rẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé tó bá gbà mí láàyè tí mo bá sọ tí wọ́n sọ nípa rẹ̀ ni, bóyá ó tilẹ̀ bínú kúrò láyé. Bẹ́ẹ̀ ni, alábòsí ò ní ti bí ìpìlẹ̀ gbọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, ìkà ò ní ti bí ìpìlẹ̀ gbọ́rọ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni tó bá fa garawa dandan ni kó gbọ́ gbódù. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ wípé tí wọ́n ní wọ́n sọ nípa rẹ̀ kì í ṣe pé ènìyàn ló ṣàdédé pè wọ́n ló bẹ̀rẹ̀ sí ní rojọ́, ohun kan ni wọ́n sọ débẹ̀. Àwọn náà fagbòrò tí fúgbòrò fi fagbó. Lò làákàyè rẹ dáadáa, kì í jẹ́ tí ẹni ó di. Bákan náà kì í jẹnu ẹni ó dùn o. Tó o bá fẹ́ láyọ̀, tó o fẹ́ nífọ̀kànbalẹ̀, kétí dídi sí wọn ni wọ́n pé yóò sì dára fún ọ. Ire o.